àwọn èèyàn dìbò wọn láìsí wàhálà lágbègbè Ikosi-Ketu. Omi àlàáfíà làwọn èèyàn àgbègbè Ikosi-Ketu bù mu ní tiwọn nítorí wọ́ọ́rọ́wọ́ lohun gbogbo lọ láìsí wàhálà kankan. Ní kété táwọn òṣìṣẹ́ elétò ìdìbò débẹ̀ ni wọ́n ti pàtẹ ìwé wọn kalẹ̀. Àwọn èèyàn àgbègbè náà kò sì fàkókò ṣòfò rárá tí wọ́n fi tú jáde tí wọ́n sì ń dìbò wọn. Bí wọ́n ti ń dìbò tán ni oníkálukú ń padà sílé tí àwọn tí kò sì lọ sílé dúró síbẹ̀ tí wọ́n ń wòye ohun tó ń lọ. Àwọn ọ̀dọ́mọkùnrin tọ́jọ́ orí wọn kò tíì tó láti dìbò lo àǹfààní náà láti dá ara wọn lára yá. Bọ́ọ̀lù ni wọ́n gbé síta tí wọ́n ń gbá. Bẹ́ẹ̀ ni àwọn tí kò gbá bọ́ọ̀lù jókòó jẹ́ẹ́jẹ́ síta ilé wọn tí wọ́n ń wo bí ohun gbogbo ṣe ń lọ. Nígbà tó tó àkókò kan níṣe ni ẹnìkan gbé aago jáde bíi tàwọn alóore ìjọ kérúbù tó sì ń lu aago náà kíkankíkan. Kì í ṣe pé ó ń wàásù o, àwọn olùdìbò ló ń fa aago náà pè pé kí wọ́n jáde kí wọ́n wá ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà àti olùgbé ìpínlẹ̀ Èkó rere. Títí tí wọ́n fi parí ìdìbò náà kò sí jàǹdùkú kan tàbí ọmọ ọ̀tá tó dí wọn lọ́wọ́. Kò sí pé wọ́n ń na ẹnikẹ́ni tàbí pé wọ́n já àpótí ìbò gbà. Ohun gbogbo lọ nírọ̀wọ́rọsẹ̀ ni, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kò fi bẹ́ẹ̀ jáde dìbò bíi ti àsìkò ìbò ààrẹ tó wáyé nínú oṣù tó kọjá yìí.